irere we re Johan ori kini na re latese kini si keta ni mo tin ka ni atebe ko se ni oro wa oro si wa pelu olorun olorun si ni oro na oni o wa ni atete ko se pelu olorun nipase re ni ada ohun gbogbo leyin re akuda ohun kan ninu ohun ti ada oruko Jesu Kristu olorun ma je ma nu so pe se oluwa gba ope wa ninu oro re lo da ohun gbogbo ninu oro re lo da ohun ti ada ati ti akuri ninu oro re ni agbara okukuna tutun ma nsise won ninu oro na ni ati duro ni asala yi oro oya sise agbara ogoni oruko oluwa o oro wo nu mi o oro wo nu mi o owo wa wo nu mi o oro wo nu mi o o wa nu mo se Mose ba okun soro okun gba o wa nu Elija Elija ba iran soro ina gba o wa nu Joshua Joshua ba jo soro jo gba wa nu mi o oro wa nu mi o wa nu mi o oro wa nu mi o o wa nu Mose ba okun soro okun gba o wa nu Elija Elija ba ojo soro okun mi o oro wa nu mi o ori joko ya dide lori joko baba mama a dide lole o wa nu Elija Elija ba ojo o wa nu Joshua Jesu abaja soro ajagba wa nu mi o oro wa nu mi o oro wa nu mi o eh wa nu mi o oro wa nu mi o o wa nu mose mose ba okun soro okun pa o wa ni Elija Elija ba ina ajagba o ti Jesu wa Jesu wa abaja soro ajagba wa nu mi o oro wa nu mi o Baba mama o si ni ilu oro yen ni asale yi Jesu ni oro na Wanu mi o oro wanu mi o wanu mi o oro wanu mi o wanu mi o oro wanu mi o o wanu mose mose ba okun soro okun ba o wanu Elija Elija ba ina soro ina gba o wanu Joshua Joshua ba ojo soro ojo gba wanu mi o oro wanu mi o baba o baba o baba o emi mi mo wanu Joshua Joshua ba jo soro jo gba wanu mi o oro wanu bipe wanu mi o oro wanu mi o wanu mi o oro wanu mi o oro wanu mi o oro wanu mi o oro oro atete ko se oro agbere oro ase emi mimo o wanu mi o wanu mi o oro wanu mi o oro wanu mi o wanu mi o oro wanu mi o Jesu Kristi Oluwa wa eyin erin Olorun baba mama e je ki a ba Olorun soro oro to n gbe oro mi Jesu wo ni oro na wọnú mi ní àṣálẹ́ yìí tó mo fẹ́ sọ̀rọ̀ agbára jáde àdúrà orúkọ Jésù ti Nazareth Jésù ọ̀rọ̀ àtẹ̀tẹ̀kọ́ ṣe ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi
wo nu aye mi ni asale yi tori oro de ti fe jade mo fe ki oro na gbe oro to se gberodi mi oruko Jesus oro na wo nu aye kankan ni asale yi baba omo ati emi mo je ki oro re wo nu aye wa Jesus wo oro atede ko se loruko Jesus te Nazareti oro na wo nu aye kankan lokunrin lobirin lomori ati agba baba omo ati emi mo je ki oro re wo nu aye ni loruko Jesus te Nazareti olorun emi mo je ki oro re wo nu aye kankan lo ni asala yi ati ndi ati iye oluwa je ki oro agbara re oro agbara re ko wo nu aye kankan lo loruko Jesus te Nazareti emi mo oro atebe ko se Jesus te Nazareti je ki oro re wo nu wa Bua dua Jesus Christ Oluwa wa eni oro to da un gbogbo e soro e baba mama o ya fi ara ninu aye mi ni asala yi e soro adua be oruko Jesus te Nazareth Olorun ma je mo anu oro to da un gbogbo wonu aye mi wari asala yi loruko Jesus te no Nazareti oro to de un gbogbo wonu aye awon eniyan re ni asale yi bua dua Jesus Christ Oluwa wa gbogbo eyan gbadura mo fi Christ be wa gbogbo ipe lo ni kokoro be ba ti n pe oruko Jesus Olorun ma je ma nu ni ko tele ko to pe mi bo fe pe ba fe pe mi mi mo Olorun kan na sugbon kokoro ise ranse yi ni e pe oruko Jesus to eni olorun ma je mu anu o olorun kini mo pe o ya wo nu aye mi pelu agbara lati wa yanju ohun to diju ti emi o le yanju e so ro adu oruko Jesus te Nazareth olorun ma je mu anu o wo nu aye mi pelu owo agbara lati wa yanju ohun to diju ti emi o le yanju e oru atete ko se Jesus te Nazareth iwo oro atete ko se wonu aye kokan wa ni asale yi lati wa yanju ohun to diju ti pe wo ka oro atete ko se loruko Jesus te Nazareth o ya wonu aye kokan wa olorun emi mimo bua dua Jesus Christ Oluwa wa ẹni àṣẹ ọ̀rọ̀ tó tún pa ọ̀rọ̀ tó lòdì dà ìwọ́dà mò ń fi ẹwọ́ ní ayé mi ẹ sọ̀rọ̀ adúá orúkọ Jésù te Nazareth ọlọ́run bá jẹ́ mọ́ àṣẹ ọ̀rọ̀ tó tún pa ọ̀rọ̀ tó lòdì dà ọ̀rọ̀ tó lòdì sí ayé ẹni ìwọ́ àṣẹ ọ̀rọ̀ náà dà ó yẹ wọ ọ̀rọ̀ ayé kankan ní àṣà lẹ́yìn lórúkọ Jésù te Nazareth àṣẹ ọ̀rọ̀ tó tún pa gbogbo ọ̀rọ̀ tó lòdì dà loruko Jesus wonu aye mi wa wonu aye awon eyan yi wa wonu aye okunrin obinrin omode ati agba yi wa loruko Jesus be ni ko ri Jesus Christ Oluwa wa baba mama e ja jo gbadura bibeli so ni iwe Genesis chapter 49 yen o Jacob lo pe awon eyan re a fe gbadura ni mi idan lagara lati duro e pe oruko Jesus bayi o a o pe oruko Jesus bayi a o jọ sọ fún bàbá yẹn nígbà tó pe àwọn ọmọ rẹ jọ ó ní ẹwọ́ àwọn fẹ́ sọ ohun tí ó bá yín ní ọjọ́ ọ̀la nígbà tó di ẹ̀sìn kẹrin ní irú bẹ́ẹ̀ ni ìwọ ni àkọ́bí mi agbára mi àti ìpilẹ̀ṣẹ́ pa mi títayọ ọlá mi àti títayọ agbára mi nígbà tó di ẹ̀sìn kẹrin ó ní ẹni irú bí omi ìwọ kì yóò lè tayọ. Ẹ gbàdúrà gbogbo yẹn pọ orúkọ Jésù tó ẹni ọlọ́run má jẹ mọ́ anú o gbogbo ọ̀rọ̀ òdì tí a sọ sí ayé mi gbọ́ gbọ́dọ̀ tayọ ọ̀rọ̀ àtẹ̀tẹ̀ kan ṣe gbé wọn mi rí àkókò ẹgbẹ́ àdúrà orúkọ Jésù te Nazareth ọlọ́run má jẹ máa gbogbo ọ̀rọ̀ òdì tí ó lè sọ sínú ayé mi láti bí kíbi tẹ́ ò gbọ́dọ̀ tayọ ọ̀rọ̀ àtẹ̀tẹ̀ kan ṣe ó yẹ gbé wọn mi bímọ ti ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù ti Nazareth ọlọ́run ẹ̀mí mímọ́ o gbé gbogbo ọ̀rọ̀ òdìrọ̀ bì bàbá màmá bá ọlọ́run sọ̀rọ̀ ẹ sọ fún ẹ̀dá ni wáyé lórúkọ Jésù ti Nazareth ó yẹ pọ̀ ọ̀rọ̀ náà dé
gbọ́dọ̀ Jésù Kristì olúwawo ẹ̀yin ènìyàn ọlọ́run ẹ bá ọlọ́run sọ̀rọ̀ pa ọ̀rọ̀ òdìdà lórí mi ọ̀rọ̀ tó ń ṣiṣẹ́ lòdì ó pè ó fi ó dẹ̀ wú ẹ̀dá rẹ̀ sókè gbólóhùn tó tẹnu ẹ̀ jáde ni pé ò lè tayọ ẹ pe orúkọ Jésù gbogbo ọ̀rọ̀ òdì tó ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi Jésù ọ̀rọ̀ àtẹ̀dọ́gbọ́ ṣe pa ọ̀rọ̀ náà dà kó sọ ẹgbẹ́rún ẹgbẹ́ dúró lórúkọ Jésù ti Nazareth ọlọ́run má jẹ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ òdì tó ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi Jésù àtẹ̀dọ́gbọ́ ṣe pa ọ̀rọ̀ náà dà bí mo ti wí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀jẹ̀ Jésù pa ọ̀rọ̀ rẹ dà bàbá o jésù ọ̀rọ̀ àtẹ̀dẹ́kọ́ṣe pa ọ̀rọ̀ náà dàbí mo ti wí lọ́wọ́ lórúkọ jésù ti Nazareth bàbá àti ní àti iyè pa ọ̀rọ̀ yìí dà pa ọ̀rọ̀ náà dà pa ọ̀rọ̀ náà dà pa ọ̀rọ̀ náà dà pa ọ̀rọ̀ náà dà jésù kristì olúwa wá àṣẹ ti bàbá ti ọmọ àti ẹ̀bí mímọ́ lórúkọ jésù kó fi àṣẹ ìdáhùn àdúrà májẹ̀mú ìpè kó fọhùn sí májẹ̀mú ìpè àánú lórúkọ jésù kó ṣiṣẹ́ agbára bẹ́ẹ̀ ni kò rí gbogbo èèyàn porúkọ jésù lẹ́ẹ̀kan gbogbo ọ̀rọ̀ tó dá orin dúró tí ò jẹ́ kí irè ó wọlé tàbí tí ò jẹ́ kí ó kòmí tí ò jẹ́ irè wá sí ìrúnṣẹ́ ọlọ́run ọ̀rọ̀ fi agbára ọ̀rọ̀ bá agbára ọ̀rọ̀ náà jẹ́ lónìí òdì ẹgbàdùn orúkọ jésù ti Nazareth ọlọ́run má jẹ mọ́ àánú gbogbo ọ̀rọ̀ òdì tó dá oríire dúró ọlọ́run ọ̀rọ̀ fi agbára ọ̀rọ̀ pa àṣẹ ọ̀rọ̀ òdì ẹ̀dá power of the war agbára ọ̀rọ̀ pa ọ̀rọ̀ òsì ẹ̀dá pa ọ̀rọ̀ òdì ẹ̀dá lórúkọ jésù ti Nazareth ọlọ́run má jẹ mọ́ àánú fi agbára ọ̀rọ̀ pa ọ̀rọ̀ ẹ̀dá fi agbára pa ọ̀rọ̀ náà dà olúwa ṣe bẹ́ẹ̀ jésù kristì olúwa wá bí a ti wí kò rí bẹ́ẹ̀ kí ẹ̀jẹ̀ má jẹ̀mú dé ìṣó ṣèdìdí ẹ̀ kò sì yí padà jésù olúwa wá àmì lórúkọ jésù kristì tálọ́ jẹ́ kí a jókòó bàbá yíra ìmúṣẹ́ pẹ́ ṣe olúwa gba ọ̀pẹ́ wa ẹ̀mí mímọ́ ògo ní forúkọ rẹ olúwa fún ti àṣálẹ́ tí ẹ tún fún wa ní orí ọ̀fẹ́ láti wá síwájú wọ ọlọ́run má jẹ̀mú ìpè àánú adágbogbo ògo padà sí ọ̀dọ̀ olúwo ṣe olúwa gba ọ̀pẹ́ wa àdúpẹ́ fún ohun tó ti ń ṣe ní gbogbo wákàtí àdúrà gbogbo ayọ̀ fún ètò ti ṣe lọ́wọ́lọ́wọ́ àdúpẹ́ fún ohun tó tún máa tún ṣe ẹ̀mí ò ṣe olúwa gba ọ̀pẹ́ wa ẹ̀mí ògo ní forúkọ rẹ olúwa lórúkọ jésù ti Nazareth ní àti tọ́ wá èyí tí a wílé tirẹ̀ ẹ̀jẹ̀ dé ṣí òdìdí ẹ̀ ọlọ́run ọ̀run kó fi àánú dáhùn lórúkọ ti bàbá tí ọmọ tẹ̀mí mọ́ ògo ní forúkọ rẹ olúwa ẹ mọ́ mo tún dúró níwájú rẹ àti níwájú àwọn èèyàn rẹ lórúkọ jésù láti tún sọ ti inú rẹ ẹ̀mọ́yá bá ọ̀rẹ́ jáde tí ló máa wá lórúkọ ọ̀nà ọ̀rọ̀ irúgbìn tí wọ́n ti fi sínú ayé wa lórúkọ jésù kó yé mo ní irúgbìn ọ̀rọ̀ rẹ tí o ti paṣẹ àdúrà fi sínú ayé mi láti ẹnu màmá wá sínú ayé wa mo ní lórúkọ jésù kó yé àṣì àti agbára ọ̀rọ̀ lórúkọ jésù kó mú yé bẹ́ẹ̀ lé ẹ̀mí mímọ́ wíṣì a ó máa yìnyá o a ó máa bí ọ̀gá jésù kristì olúwa wá praise the lord amen jẹ́ ká kọjá lọ sí ìwé dánilẹ́lì ní ti àṣálẹ́ yìí dánilẹ́lì orí kẹta ẹsẹ̀ ìkejì di ní ọgbọ̀n mo fi ń ṣe àtẹ̀gùn ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí dánilẹ́lì chapter 3 verse 28 yes God bless you. Olùbùkún ni Ọlọ́run Ṣédrákì yes Mésákì yes àti Àbẹ́dínígò mm-hmm. ẹni tí ó rán áńgẹ́lì
rẹ ti o si gba awon iranse re la ti o gbe kele won si pa oro bada won si fi ara won ji ki won ki o ma se ti orisa korisa bi ko se olorun ti awon ti kara won tabi ki won ki o teri ba fun. Praise the Lord. Amen. Arakunrin ati arabirin gbo lohun ti a fe do lo ki esiri asale yi ni o ti enu oba kefiri jade a o sese ma gbo oro na oro ti oba yi so oro olorun je ka mo wi pe ari awon eyan meta kan mo le so daju pe won se lodi si oro oba yen ṣùgbọ́n kí wọ́n tó lè ṣe lòdì sí ọ̀rọ̀ ọba yẹn wọ́n ti ní ọ̀rọ̀ kan tó tóbi tó ní agbára gbólóhùn sí agbínà lógún wọ́n sì pa ọ̀rọ̀ ọba dà sọ bẹ́ẹ̀. Tí a bá ń sọ nípa ọba ọba yìí ní àkókò tirẹ̀ ọba ńlá ni débi kó sáré tábìlì ṣe fihàn tí gbogbo jọba tí ó jọba lórí gbogbo àkókò tiẹ̀ ṣùgbọ́n oríṣiríṣi orílẹ̀-èdè níbẹ̀ lábẹ́ àkóso ọba yìí ohun tí ọba yìí bá sì ṣe ó ṣe àṣegbé ṣùgbọ́n ó dorí àwọn ènìyàn kan tí a pè ní àwọn àyànfẹ́ lóòótọ́ wọn sí ní ilẹ̀ tí wọ́n wà ní ilẹ̀ àjèjì wọ́n ń ṣe àtìpó níbẹ̀ nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ síwájú ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn yóò sọ wípé wọn ò sí ní ilẹ̀ wọn wọ́n dúró láti ṣe ohun tó bá ìfẹ́ ọlọ́run àlàyé mu ọlọ́run ìsírẹ́lì wọ́n kíyèsí wípé àṣẹ kan ti jáde látẹnu ọba yìí sí gbogbo àwọn tó ń bẹ ní ìṣàkóso tiẹ̀ tí wọ́n gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ yẹn lẹ́nu. Kí ni àṣẹ náà? Pé nígbà tí gbogbo wọn bá gbọ́ kété ìlú gbogbo nǹkan tó ń bá dún kí gbogbo wọn kan ṣe èrè wúrà ńlá tí ọba ní bíkísàrí gbé kalẹ̀ arákùnrin àti arábìnrin. Ṣùgbọ́n bíbélì wí pé àwọn ọkùnrin mẹ́ta kan ń bẹ ní ìjọba wọn tí wọ́n pa ọ̀rọ̀ ọba yìí dà àbájáde rẹ̀ ni pé ari sedaki mesaki abednego tí ọba kú fún ìbínú nítorí wọn ó wá pàṣẹ pé kí wọ́n lọ kí wọ́n dáná ìlérí yẹn ní kí o ní ìlọ́po tí bó ṣe máa ń jò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n mo fi gbogbo ògo fún ọlọ́run pé àkíyèsí wọn pé ọmọ ebéèrù ni wọ́n. Arákùnrin àti arábìnrin bàbá màmá ó rọrùn fún wọn láti pa àṣẹ yìí dà fún ìdí mẹ́ta kan tí wọ́n fẹ́ ka kíyèsí. Arákùnrin àti arábìnrin a fẹ́ lọ gbàdúrà láàrin ìṣẹ́jú díẹ̀ kí wọ́n tó lè pa ọ̀rọ̀ yẹn dà. Tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀? Jésù Kristì ni ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Kẹ́ bíbélì ti fi hàn fún wa òun ni ó ti wà látètèkọ́ṣe. Mo fi gbogbo ògo fún Ọlọ́run pé nínú ayé àwọn èèyàn yìí a rí ọ̀rọ̀ ẹnu ayé wọn kí wọ́n tó lè pa ọ̀rọ̀ ọba yìí dà. Ìyẹn pé wọ́n wà nílẹ̀ àjèjì ṣùgbọ́n wọn àjèjì ilẹ̀ tí wọ́n wà yẹn kò gba Ọlọ́run àlàyé yìí kúrò lọ́wọ́ wọn. Wọ́n pa ọ̀rọ̀ yẹn dà. Arákùnrin àti arábìnrin gbogbo ọ̀rọ̀ tó ń ṣe lòdì sí ayé kankan ní àṣálẹ̀ ẹ̀mọ yóò padà pátápátá. Wọ́n fẹ́ ka kíyèsí gbólóhùn nǹkan kí a tó lọ gbàdúrà sí. Bí Ọlọ́run ti ń ṣiṣẹ́ títí di àkókò yìí tí kò dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run sọ lórí ayé kankan wa ló ní ìgbà àti àkókò láti mú wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún wọn wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti padà. Níwèé Genesis chapter 49 verse 2 máa tí a fi gbàdúrà lẹ́ẹ̀kan tí a bá kíyèsí ohun tá a sọ lórí bàbá Rúbẹ́ẹ̀nì ẹni tí tayọ níbẹ̀lì pé ẹni tí tayọ ẹni rúru bí omi ẹni tí ó borí ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n nítorí àwọn nǹkan kan ìgbésẹ̀ tí Rúbẹ́ẹ̀nì gbé
apa oro olorun da mo lori mo so ni asale yi gbogbo agbara ipa emi tabi eda to ti pa ase ise da mo aye kokan lowo ase ipe anu yi loruko Jesu o se atunse re ko dede pada ina aye Ruben bi oluka bibeli akiyesi pe Ruben ti gba awon igbese kan si waju ale baba to ti dapo pelu e sugbon ni ojo afi ni ojo yen baba gbo ko fi so nkan kan sugbon ni ojo ti baba nlo si ojo ogbo o wa pe awon omo re jo pe eyin omo Jacob e ko ra yin jo ki eyin ki e si gbo eyin omo Jacob e fi ti si ti Israel baba yin o wa pe Ruben akobi tabari ipa ati agbara to ti pe o ninu emi to ti pe aye temi se ninu emi lati pa ore kan Daniel sale ni asale ni ase mo yo ba gbogbo agbara ye je loju awon omo to ku ati loju Ruben ati loju awon to le wa nbe ni baba Jacob duro o de n pa titayo agbara titayo ipo akobi o de n pa da mo Ruben lowo ko si nti o se praise the lord praise the lord ki a to lo gbadua ma gbagbo n ta n kiyesi o si pa oro oba da oro awon oba ti a ti kiyesi yi ki awon yen to pada sugbon won kiyesi igbaye baba Ruben ohun ti Ruben yo je laye baba Jacob pada nitori kini o so idi e nitori pe ogun akete mi o ba akete baba je eyin ni olorun opo nkan ni won ti pada mo opolopo lowo sugbon ni asale yi olorun ipe ori oke yi olorun baba mi kele bodu waye yo fi ase re beri ipe iseda bewu ohun ti Jacob se baba ohun ti Ruben se baba Jacob ri ko so nkan kan sugbon ni ojo afiyesi kan ti o dabi pe o to ojo agba o ku awon omo ejo o wa nso nti o ba won ni eyan la o nso fun won wi pe nitori ti iwo ti gun akete mi to si ba je Ruben ko ni tayo bi awon elegbe re bi eni ti a pe yo tayo eru bi omi arakunrin ati arabirin ki a to wa lo gbadua eni yen ni pe eni ti tayo ni da ni Ruben je eni ti o le se fowo rose ni Ruben je eni ti won ma to leyin Ruben je eni ti o sakoso ohun gbogbo ni Ruben je eni ti o tu sakoso awon orilede Ruben je sugbon gbo lohun ojo ti yi ni Jacob fi n paaro ohun ti Ruben yo je arakunrin ati arabirin ti ka kiyesi irajo aye wa ki lo ti pa oro ohun tu ye ki o je ti o fi ribe mo duro nipa ori ofe ati ase ipe ti mo ri gba nipa ori ofe ipe anu gbogbo ohun to pa oro re loruko Jesu ase ipe anu yo da pada ri asale sugbon ki a to lo gbadua ohun ti o ba ti jade lenu Olorun papa lenu esu lenu eniyan ti amo ati ti amo lenu okokun ki n to so pe lenu obi agbara nbe ninu enikan soso to le paro re bi olorun ti ran sedak mesak atebe abenigo lowo lati paro oro ti oba so agbara nbe ninu eni na ti se Jesu Kristi arakunrin ati arabirin ma gbagbe pade yi eni to ni aye ati orun oru gbogbo oro ti o ti pa lori aye kankan wa loruko Jesu yo se atunse re sugbon ja ka kiyesi meta si melo kan mo fi gbogbo oko fun olorun pe Ruben baba Jacob ti pa re looto nitori asise re
ṣùgbọ́n pẹ́ ní fọlọ́run pé rúbẹ́ni ò bá ìgbé ayé yẹn kò kú sórí ìkóríta yẹn. Rúbẹ́ni ṣe alábàápàdé bàbá kan adákùnrin àtàrábìnrin mi ò lè mọ ohun tí wọ́n ti pààrọ̀ rẹ̀ tí wọ́n ti fi ọ̀rọ̀ pààrọ̀ rẹ̀ tó ti fi àṣẹ pààrọ̀ rẹ̀ tàbí agbára òkùnkùn ẹ ti wá bá ọlọ́run ìpè yí pàdé ní àṣálẹ́ yìí lórúkọ Jésù yóò fi agbára rẹ̀ ṣàtúnṣe rẹ̀. Mo ní lórúkọ Jésù yóò fi agbára rẹ̀ ṣàtúnṣe rẹ̀. Bí Rúbẹ́ni ní ìrìnàjò ayé rẹ̀ bí bàbá rẹ̀ Jákọ́bù ti pààrọ̀ ohun tí ó bá wá sáyé àjẹ ìrírí àti májẹ̀mú rẹ̀ bó ti bá ẹnìkan pàdé tó sì pààrọ̀ ohun tí bàbá yẹn ti pààrọ̀ tó dá padà bẹ́ẹ̀ ni ọlọ́run ìpè yìí yóò dá ọ̀rẹ́rẹ́ rí gbogbo tá a ti pààrọ̀ ní ayé yẹn padà ní àṣálẹ́ yìí. Mo ní bẹ́ẹ̀ ni ọlọ́run ìpè yìí yóò dá ọ̀rẹ́rẹ́ gbogbo tá a ti pààrọ̀ ní ayé yẹn padà ní àṣálẹ́ yìí. Ọ̀rọ̀ bàbá arákùnrin àti arábìnrin kí wọ́n tó lè ṣe é ṣe mo fẹ́ ka kíyèsí gbólóhùn kan níwèé rere Jòhánù orí kẹẹ̀ẹ́dógún láti ẹsẹ̀ ìkẹrin John chapter 15. Verse 4. Ẹ máa gbé inú mi. Wọ́n máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò sí lè sí. Yes. Bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà. Praise the Lord. Arákùnrin àti arábìnrin. Ó sì pààrọ̀ ọba dà. Ṣé bá sọ nípa ọba ìjòyè aláṣẹ àwọn ibi òkùnkùn ayé yìí òun ni wọ́n. Bí ìwé fèsì sọ. Bí o bá lè ṣe alábàápàdé ẹnìkan tí mò ń sọ nípa rẹ̀ tí ṣe wòólì tó tayọ gbogbo àkókò tiwọn wòólì tó ga jù tí mò ń sọ nípa ẹ̀ ní àṣálẹ́ yìí ni ẹ̀yin náà wà bá pàdé ní Jésù Kristì ní abẹ́ ìpè májẹ̀mú yìí àánú yìí gbogbo ohun tí wọ́n ti fi ọ̀rọ̀ òkè pààrọ̀ rẹ̀ lórúkọ Jésù ọlọ́run ìpè yìí nípa àṣẹ yóò fi agbára rẹ̀ dá padà ní àṣálẹ́. Ṣùgbọ́n arákùnrin àti arábìnrin ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kíyèsí ni a ń láti wá sínú Jésù kí a gbénú Jésù kí a dúró nínú ọ̀rọ̀ rẹ̀. Arákùnrin àti arábìnrin ó ní bí ẹ̀yin bá ń dùn mí bí ẹ bá ń gbé inú mi ìyẹn ni pé ẹnì kankan ni yóò kíyèsí láti lè wá ohun kan tó kù òun kù ni pé kí òun ó wá sínú Jésù kó wá gbénú ọ̀rọ̀ náà tí í ṣe ọ̀rọ̀ àtẹnukàn ṣe kí ó bá lè mú ohun gbogbo tí a ti sọ nípa rẹ̀ ní ìbẹ̀rẹ̀ wá sí ìmúṣẹ. Ìbáàjẹ́ ayé ìbáàjẹ́ òkùnkùn ìbáàjẹ́ ọ̀tá ló pààrọ̀ rẹ̀ bí o bá ti lè padà wá sínú Kristi Jésù ẹ jẹ́ mọ̀ wípé ó pa ọ̀rọ̀ yẹn dà ọ̀rọ̀ búburú yẹn a ó padà ọ̀rọ̀ òdì yẹn a ó padà ọ̀rọ̀ mága yẹn a ó padà ọ̀rọ̀ pé kò gbọdọ̀ tara ó padà lórúkọ Jésù yóò sì rí bẹ́ẹ̀. Ẹyẹ ni ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀ wá sínú Jésù mo fẹ́ ka kíyèsí ohun kejì abala méjì ni kí ẹ tó lè pa ọ̀rọ̀ ọba dà ẹ jẹ́ mọ̀ pé síbẹ̀ ọ̀pọ̀ ń bẹnu Jésù wọ́n dẹ̀ ń pa ọ̀rọ̀ ọba àwọn ọba lórí ẹ̀ kí ni ìdí ayé bàbá. Bàbá kan ní ìwé rere Matthew chapter 16 verse 21 to 23 bíbélì wípé Matthew chapter 16. Láti ìgbà náà lọ. Jésù ló ń sọ̀rọ̀ ń bí yìí o bàbá màmá fiyèsí ọ̀rọ̀ ọlọ́run yes. Láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù ń sọ nípa ìrìnàjò ayé ẹ̀ yes. Bí òun kò ti lè ṣàì lọ sí Jerusalemu. Láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbà. Nítorí ohun tí bàbá torí ẹ̀ wáyé ni Jésù nìyẹn yes. Àti àwọn olórí àlùfáà. Yes. Àti àwọn akọ̀wé. Kí a sì pa òun. Àti níjọ́ kẹta. Jésù ló sọ̀rọ̀ yẹn. Kí ó jíǹde 22. Nígbà náà ni Pétérù mú un ó bẹ̀rẹ̀ sí í bá a wípé. Ẹ gbọ́ gbólóhùn yẹn bẹ́yẹn nígbà náà ni Pétérù mú un kì í ṣe igbó di Jésù mú báyìí ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ló ti mú Jésù báyìí tó dẹ̀ ń pa ọ̀rọ̀ yẹn dà yẹs. Nígbà náà ni pé
Peteru mu. Yes. O bere si ba wi pe. Oh my God. Yes. Ki o ma ri. Ki o ma ri. Oluwa ki yo ri be fun o. Ah. Mo duro nipo ori ofe ase pe ati ase re. Gbogbo eni to fi oro pa orin ti o ye ko je laye da. Lord God Jesus, oro ko bi oro le mi. Ṣugbọn dupe lọwọ Ọlọrun pe eni to ni aye ati oro olumo ko gbogbo. Ti a ba wo fi ife ti Jesus ti Peteru ni si Jesus. O ri ohun ti Jesus nso pe bi ohun ti o to, ṣugbọn to ri Jesus ori e waye ni. Ṣugbọn ninu okan eni to ni aye ati oro, eni to ni aye ati oro, emi ye nso ninu aye Peteru pe ohun ti Jesus wa se laye ko riri be. Gbogbo ẹ̀dá àti ẹ̀mí tó wá sọ pé ohun tó wá ṣe láyé ohun tí mo wá ṣe láyé kò níbẹ̀ lórúkọ Jésù agbára balọ́wọ́ wọn. Afẹ́lẹ́ wí gbólóhùn mẹ́ta. Arákùnrin àtàlábìnrin ṣùgbọ́n ní ẹsẹ̀ 23 ṣùgbọ́n Jésù yí padà. Ó sì wí fún Pétérù pé. Ó wí fún Pétérù pé. Kúrò lẹ́yìn mi. Kúrò lẹ́yìn mi. Sátani. Ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ìwọ kò ro ohun tí ṣe ti Ọlọ́run. Bí kò ṣe èyí tí ṣe ti ènìyàn. Praise the Lord. Arákùnrin àtàlábìnrin, a fẹ́ pa ọ̀rọ̀ búburú yẹn dà. Ohun kejì mo fẹ́ kàkíyèsí. Níbo ló ń rìn sí? Ta ló ń tọ̀ ọ́ lẹ́yìn? Ta ló ń bá rìn? Ta ló ń bá rìn? Níbo ló ń rìn sí? Ta ló ń tọ̀ ọ́ lẹ́yìn? Tó ń pọ rere dà mọ́ lọ́wọ́ nípa ayé ìbákẹ́gbẹ́ ìwọ àti ẹ̀. Ṣùgbọ́n pẹ́ ni Ọlọ́run pé Jésù Olúwa ń bá Pétérù rìn. Ó dẹ̀ mọ̀ wípé kì í ṣe Pétérù ló ń sọ̀rọ̀ ní ọjọ́ náà. Sàtáì ló ń sọ̀rọ̀ lójú ẹsẹ̀. Lẹ́ni tó dayé àti ọ̀run wípé padà lẹ́yìn. Ó yí padà. Ní àṣálẹ́ yìí, bí bàbá Jésù yí padà tó sì ń bá Sàtáì wí, arákùnrin àtàlábìnrin, àwọn tí ń bá ọ̀pọ̀lọpọ̀ rí ìrìn àjò tó ń pa rẹ̀ dààmú lọ́pọ̀ kíyèsí. Kò náà bá yá yí padà kúrò lẹ́yìn òní àṣálẹ́ yìí. Kó bá lè pa ọ̀rọ̀ ibi wọ́n dà. Kí ohun tí wọ́n ti padà mọ́ lọ́wọ́ kí ẹni tó ní ayé àtọ̀run bá lè dá padà. Lórúkọ Jésù ó ṣe bẹ́ẹ̀. Mo ń sọ ìgbésẹ̀ kejì yí padà sí Ọlọ́run. Gbígbé nínú Jésù Kristì kó wá yí padà sí Ọlọ́run pátápátá. Arákùnrin àtàlábìnrin, omi wà ní bó bá kíyèsí ká tó lọ gbàdúrà. Torí a fẹ́ lọ pa ọ̀rọ̀ yẹn dà. Gbogbo ọ̀rọ̀ tí òjò rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run fún ayé kankan lórúkọ Jésù ní ọ̀rọ̀ ìpè ní àṣálẹ́ yìí. Ọlọ́run má jẹ́ máa yóò padà pátápátá. Ó ń ké bó bá kíyèsí ní ìpele kẹta ìwé Jeremiah. Jeremiah chapter 17 verse 5 ẹsẹ̀ kejì là ń lọ. Ẹ gbọ́ ohun tí Bíbélì wí. Yes. Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn. Tí ó fi ẹran ara ṣe apá rẹ̀. Bàbá màmá mú ìgbẹ́kẹ̀lé kúrò nínú ènìyàn. Yes. Ẹni tí ọkàn rẹ̀ sì ṣí kúrò lọ́dọ̀ Olúwa. Má jẹ́ kí ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Ọlọ́run. Yes. Nítorí pé yóò dàbí aláìní ní aginjù. Yes. Tí kò sì rí i pé rere ń bọ̀. Ṣùgbọ́n yóò gbé ibi ìyangbẹ́ ilẹ̀. Wọ́n ní ní aginjù ilẹ̀. Ilẹ̀ iyọ̀ tí a kì í gbé inú rẹ̀. Pàṣẹ́bù. Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Olúwa nìkan ṣoṣo. Ọlọ́run alààyè. Yes. Tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Arákùnrin àtàlábìnrin, ó rọrùn fún ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Olúwa tó bá fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ láti pa ọ̀rọ̀ búburú dà. Èyí ọ̀lẹ̀ tí ayé sọ ni o, tí òkùnkùn sọ ni, tẹ́kíkùn sọ wípé tábàrì ètò tẹnu Ọlọ́run jáde wá. Ṣùgbọ́n tí o bá ti lè yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tí o bá ti gbẹ́kẹ̀lé yẹn pé gbígba Kristi ní Olúwa tó dùgbà làgbọ́, dídúró nínú rẹ̀, gbígbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, sísinmi lé ẹ jẹ́ mọ̀ wípé tó bá jẹ́ tó ní ayé àti òun ló sọ rẹ̀ nípasẹ̀ Jésù Kristì àti nípa ẹ̀jẹ̀ rẹ̀, wà á sì pa ọ̀rọ̀ yẹn dà kúrò bọ́lá fún ọ̀rọ̀ rẹ̀. Tó bá jẹ́ òkùnkùn ló sọ, wà á pa ọ̀rọ̀ yẹn dà. Tó bá jẹ́ ayé ló sọ, wà á pa ọ̀rọ̀ yẹn dà. Ní ìgbà tó bá ti lè fi kíkì ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ayé ẹni tí mò ń sọ Jésù Kristì. Ẹyin ènìyàn Ọlọ́run, òmíràn ṣe a gbọ́dọ̀ kíyèsí dúró rọrùn láti pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ dàmú ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ nínú àìlèkọ ahọ́n rẹ̀ ní ìjánu. Láì lè pa ahọ́n rẹ̀ mọ́, láì lè pa ilẹ̀kùn etí rẹ̀ mọ́. Tó bá jẹ́ oníwó tòwòrò,
iba se pe anu olorun lori baba joseph awon lakunrin e pa oro re da mo lowo o won pa ti joseph wa se laye da won pa da mo lowo parata sugbon o pa ni fo olorun pe joseph mo enikan o sun mo enikan o o gbekele enikan o ri olorun e beru bo ti ni idojuko to ko fi olorun e beru yan sile turu alakunrin so bi pe ah ah ti alala yi ko ni a ma wo bi ale won pinu lati pa oro eda ni ojo abi esi ni dota ni ti won ju joseph sinu kan ga gbigbe ni ojo abi esi kon ni dota ni ti won mu joseph kuro ninu kan ga gbigbe ni ojo abi esi ni dota ni ti won ta joseph fun eru ti pe wa o ma wo bi ala ni o ti se won ti pada subo pa ni fo olorun pe in bi ti ileri o ti se Joseph ni ajo yen looto ohun ti iwa ba po oro Olorun danu aye Joseph parata eyin baba mama arakunrin arabirin ni Oluwa e akinku so pe gbogbo okunrin e jo mo wi pe aya mo ti pari ni ba wa pa ohun ti Olorun ran Joseph wa se da ni igba ti un so fun Joseph wi pe ba mi se eyin eniyan Olorun eyin baba ninu gbogbo arakunrin mi eyin gbogbo so pe gbogbo okunrin e je ka kiye sara igbadun iseju kan iseju melo kan ma jo pa ohun to fe je laye da o a ti pa ro opolopo telo mi fe je nitori ifa ya luya ki esara mo gbadun loruko jesus ki olorun ko ran lowo loruko jesus ko olorun ko ran alodo pin sugbon joseph o pa fun aya mo ti pari lati pa ohun rere ti olorun ma gbagbe ohun ti jacob fe je ni olorun ni baba yen pada mo lowo eni ti tayo ni eru rubi omi ni sugbon nitori asise re ma je asise o ma asise eyin eyan olorun lokun lo ma ta sa gere kan ma ba pa ore to fe je da mo gbadua loruko jesus olorun yoo ran wa lowo saminla arakun atabi ni pare ka to lo gbadua awon kan n pa olore re da pe ko gbodo di odo re a fe lo ba won wi ni sharp question di won lowo o ti o le je Bless it, the other in your Monsoni, by your roy. New way up, or you will let Joanna, or you can walk. As I get it, you look. Oh, come deeper, but better you lower. Tio, Jack, only ye, be a year, walk up by the sea, Bala. Kill on the Alola, Kralabinas, as at that time, she has posted Rikawa, verse 28. Yes? E mo bo ti je ewo to fe nti se ju lati ba eni ti se ara ile mi ro kegbe tabi lati to wa ta lo nso pe ewo ni fun lati ni igbalaye ta lo nso pe ewo ni fun ki olori e to wa loruko jesus agbara won de alive yes o si wi fun won pe eyin mo bi o ti je ewo fun eni ti se ju lati ba eni ti se ara ile mi ro kegbe yes tabi lati to wa sugbon olorun ti fi han mi pe ki emi ki o ma se pe enikeni ni ewo tabi alaimo arakunrin atarabirin emi kan na nso agbara ibi kan na nso pe ewo ni o gbodo ba lagbada sepo laisi ba sepo iyen ni awon ti olorun seto bi olore alaanu ti o npa awon da loruko jesus agba balawa wa sugbon mo so di pati igbala okan arakunrin atarabirin ma je ki esu ato mogun e ko pa oro yi oro igbalada mo lowo pe ki lo nlo se sosi ta iwo mojo mejo sama o se pataki hey ohun ti n pa ọrọ yi da to fẹ pa igbala mọ dẹlẹ kan nilu imọ ọlọrun si pe ofin o fẹ pa ọrọ igbala ti angeli ti ba fun pe kan nilu pe ranṣẹ lọ si jopa lo lori ọkunrin kan nbẹ to wọ lo si mori alawa pere te o le orukọ rẹ o ni oṣo to kun fun ọrọ igbala baba mama kini n pa ọrọ igbala mọ ọlọkan da arakunrin atarabirin ta lo n sọ wipe chọọchi to n lọ ẹkọ ni ọna abayọ ti o ba ti le kiyesi ti o ba ti le gbagbo to gbenu kristi to gbekele to duro ninu oro na sama oro yin o mo gbogbo dara o oro yin o si mo ade ijoba olorun a dupe lowo olorun pe peteru pe pa oro yeda ti angeli ti so pe lo ranse lo si jopa nitori o pe lowo olorun pe en to ni kolinu
kódà ni pétérù tó mọ̀ pé pétérù ló ṣàṣepẹ̀rìn àjọ yẹn ó ti fara hàn fún pétérù kí pé àwọn èèyàn tó dé arákùnrin àti arábìnrin ó sì pọ ọrọ ọba dà ta ni ń pọ ọrọ ìgbàlà mọ ọlọrun dà ìrékọjá wo ni ẹsẹ ní ń jẹbẹ tàbí àwọn abániriwo ní gbà onímọràn tó fẹ pọ ọdà kúrò lọnà ìgbàlà nípa ọrọ ẹnu wọn má fààyè sílẹ ohun tó lè ràn ni pé símilé ọlọrun gbẹkẹlé yóò sì ṣe ó ní ìparí ariwo máa ní ìparí ọrọ yìí bí mo ti wí pé má jẹ kí wọn pa ọrọ ìrere dàmọ ọlọwọ bẹẹ ni pé ta ni ó jèrè wu ayé yìí ṣùgbọn tó sọ ẹmí rẹ kí ni ìṣèpàṣípààrọ rẹ mo gbàdúrà lórúkọ jésù àníṣe ẹmí wa ọlọrun má jẹ máa na sọ pé ṣe olùwàgbà ọpẹ wa bẹẹ pé níbi tí ọrọ bàbá wà rárá ń bẹ ń bẹ jésù ti nasẹt ọrọ rẹ ni ó ti jáde olúwa fiṣẹ agbára ọlọrun kò ní forúkọ lọlọwà o lórúkọ jésù olúwa jẹrìí ara rẹ sí jésù olúwa wa gbogbo wa lájọ pé orúkọ jésù ọlọrun má jẹ máa ni yóò wá gbé wa dìde wa yìí orúkọ jésù kristi ọlọrun má jẹ máa nú o kọkọrọ tó ṣílẹkùn ṣẹranṣẹ yìí nìyẹn ọlọrun mo pa níwájú ẹ ní àkókò yìí gbogbo ọrọ òdì tó ti parí ẹdà mọ mi lọwọ mo dúpẹ pé ó gbé ọrọ yẹn mi ní àṣálẹ yìí gbogbo ìyà àdúrà pẹpẹ orúkọ jésù tó nazareth ọlọrun má jẹ máa nú gbogbo ọrọ òdì tó ti parí ẹdà mọ ayé kọkàn lọwọ yes mo fi gbogbo ògbó fún ọ pé ní àṣálẹ yìí ó gbé gbogbo ọrọ náà nù bàbá mo yin ọlọpọlọpọ ọlọrun oníbú ọrẹ mo sọ pé ṣé ọlọrun kò ní forúkọ rẹ lórúkọ jésù kristi olúwa wa jésù olúwa wa bíbélì jẹ kó pé rere àti búburú ni máa ń tẹnu ọgá àgó jáde ẹ jẹ wá jọ sọ fún ọlọrun pé ó yẹ olúwa gbogbo ẹsẹ tó lè ti mú kí búburú ó ti ẹrẹ ọrọ rẹ ẹnu wọn jáde tó ti pọ ọrẹ dàmọ mi lọwọ fi ẹjẹ rẹ jésù darí jù ní àṣálẹ ẹsọ rẹ adúwà orúkọ jésù tó nazareth ọlọrun má jẹ mọ àánú gbogbo ẹsẹ àti ìré kọjá gbogbo tí ó lè mú kí ìwọ ọlọrun ti sọrọ tí ó lè pa ọrẹ dàmọ ayé kọkàn lọwọ nípa ẹjẹ jésù olúwa darí ọlọrun ṣe bẹẹ olórí ọfẹ abiyọ ọlọrun ẹmí mímọ lórúkọ jésù olúwa darí ẹsẹ náà jù ọlọrun púà púà jésù kristi olúwa wa ẹ sọ fún ẹni tó ní ayé àti ọrùn o ẹ sọ fún ẹni tó dá ayé àti ọrùn pé olúwa gbogbo ohun tó ti fi ọ̀rọ̀ padà mọ́ mi lọ́wọ́ sí àìdá ẹni ọ̀rọ̀ àtẹ̀tẹ̀ kọ́ ṣe bí ayé mi wò ní àṣálẹ́ yìí ẹ sọ̀rọ̀ àdúrà orúkọ jésù tó nazareth ọlọ́run má jẹ máa nu gbogbo wọ̀dì tí a kò ní ọ̀rọ̀ òdì tí wọ́n ti fi pa ọ̀rẹ́ dà máa yé kọ̀ọ̀kan lọ́wọ́ ọlọ́run ọ̀rọ̀ àtẹ̀tẹ̀ kọ́ ṣe bí ayé kọ̀ọ̀kan wò ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ jésù kristi ti nazareth olúwa ṣe bẹ́ẹ̀ jésù kristi olúwa wa bíbélì wípé ibi àti rere kò wá ń jáde láti ẹnu ọ̀gá ògojì lọ wá ẹ pé orúkọ jésù tó ẹni ọlọ́run má jẹ mọ́ àánú o tá a bá rí èyí tí ìran mi ti ṣe kínní kejì kẹta dídì kẹrin títí kan ẹ̀jẹ̀ tí mo ti pàṣẹ wọn jáde wá tí ọ̀rọ̀ òdì ti jáde sí wọn àti irú ọmọ wọn ẹni ẹ̀jẹ̀ ìrà padà rà mí padà kó o lábẹ́ àkóso ọ̀rọ̀ òdì ẹ sọ̀rọ̀ àdúrà orúkọ jésù tó nazareth ọlọ́run má jẹ̀ mọ́ àánú tàbárí èyí tí ìran mi ti ṣe kínní kejì kẹta kẹrin títí kan ẹ̀jẹ̀ tí mo ti pàṣẹ wọn sáyé tí ṣe bàbá àti ìyá tí ọ̀rọ̀ òdì ti jáde sí wọn ẹ̀jẹ̀ ìrà padà jẹ́ ra ayé mi padà kó lábẹ́ àkóso ọrọ̀ òdì yẹn ọlọ́run ẹ̀mí mímọ́ ọlọ́run ẹ̀mí mímọ́ ọlọ́run ẹ̀mí mímọ́ olúwa ṣe bẹ́ẹ̀ jésù kristi olúwa wá orúkọ jésù tó ẹni láti àṣálẹ́ ìlọ ọlọ́run má jẹ̀mú àánú fi má jẹ̀mú àánú bí ayé mi.
Jesu to Nazareth. Olorun ma je maanu. Ti ma je maanu re bi aye kokan wo. Ki gbogbo re to so nu aye kokan le wa si imuse. Olorun baba omo ati ebi bi mo. Oluwa se be. Di Oluwa wo. Eni gbogbo oro odi ti o ntile baba mi jade. Gbogbo oro odi ti o ntile iya ati baba jade ti nto won leyin be. Eni oro atete ko se fi agbara oro idaduro soro aduro atenatelet. Olorun ma je maanu gbogbo oro odi. Tintole baba ati ya tinto awon omo ta ti be ti pase won bi leyi maje mu oro oro atete ko se da duro loruko Jesu Kristi Olorun baba ma ti e bi mo se be Jesu Kristi Oluwa wa e po oruko Jesu to eni Olorun maje maanu mu gbe aye mi to wa bo se ro sidaki misaki ate abenugo lowo lati pa oro bada emi mo ro mi lowo ninu alu re ni asala yi pa oro ibida lori mi to ntako bi ti ntako tesiwaju ti ntako sere e soro abi o urko jesu te natres olorun ma je maanu bi o se ro sidaki misaki ate abenugo lowo lati pa oro bada Oluwa gbogbo oro odi ti ntako bi tako tesiwaju mi tako ile mi oro atete ko se olorun pa won dari aro ti maje maanu olorun oniwo re loruko Jesu ti Nazareth baba omo temo se be Jesu Kristi Oluwa wo e so pe en to di aye ati orun ohun ti oro ti baje mo mi lowo ohun rere ti oro odi ti baje mo mu lowo e pe Jesu Kristi eni oro atete ko se wo se atunse re ri esale e so da duro orukọ Jesu te Nazareth olorun ma je maanu gbogbo ohun ti oro odi ti baje mo mu lowo gbogbo rere ti oro odi ti baje mo nu aye mi Jesu oro atete ko se wo se atunse re ri esale yi papa o papa o bi o ti o Jesu Kristi Oluwa wa yibi pada so bi direre yibi pada so bi direre Olorun ipo yi mo to wa yibi pada so bi dire Oluwa Olorun ipe majemu ni yibi pada so bi dire Olorun ipe yi mo to wa yibi pada so bi dire Oluwa yi mo to wa yibi pada olo meta lo fe wi yibi pada so bi dire Oluwa yibi pada so bi dire Olorun ipe yi mo to wa yibi pada so bi dire Oluwa yibi pada so bi dire yibi pada so bi dire Oluwa yibi pada so bi dire Olorun ipe yi mo to wa yibi pada so bi dire Oluwa yibi pada so bi dire yibi pada so bi dire Jesu Oluwa wa e so fun Olorun gbogbo ti won ti fi oro oro odi yi pada mo mi lowo fi oro satunse re ko fi oro na da pada.
orúkọ Jésù ti Nazareth. Ọlọ́run má jẹ máa nu gbogbo ohun tí wọ́n ti fi ọ̀rọ̀ òdì yí oore padà mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ọ̀rọ̀ àtẹ̀kọ́ṣe tí ọ̀rọ̀ àtẹ̀kọ́ṣe yí padà tí ọ̀rọ̀ àtẹ̀kọ́ṣe ṣàtúnṣe rẹ̀ tí ọ̀rọ̀ àtẹ̀kọ́ṣe dáwọ́ padà sá máa bá ọlọ́run sọ̀rọ̀. Bá ọlọ́run sọ̀rọ̀ ohun tí wọ́n ti fi ọ̀rọ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ọ̀rọ̀ àtẹ̀kọ́ṣe olúwa fi ọ̀rọ̀ rẹ̀ ṣàtúnṣe túwàtúwà. Yes, olúwa wá jábẹ́sì wípé kí ọlọ́run ìṣẹ̀lẹ̀ kó gbọ́ gbogbo márùn-ún tó sọ ni ọlọ́run múṣẹ torí pé màmá rẹ̀ ìṣẹ̀lẹ̀ tó wà ló fi ọ̀rọ̀ yí ìpín rẹ̀ padà ẹni tí jákọ́bù jábẹ́sì bá jẹ́ ló ṣètè farahàn yẹn ṣùgbọ́n òun ti sọ ó dẹ̀ rí mọ́ ṣùgbọ́n nígbà tó pe ọlọ́run ìṣẹ̀lẹ̀ tó ní ìwọ ìbàjẹ́ pùpùpù orúkọ jésù kristi márùn-ún tó sọ kò yẹ orúkọ jésù tó ẹni ọlọ́run má jẹ̀ máa nú ò gbogbo ohun tó ti fi ọ̀rọ̀ bàjẹ́ bá mi lọ́wọ́ tí ọ̀rọ̀ má jẹ̀ máa nú tí wọ́n ṣe fún mi ẹ sọ̀rọ̀ àdúrà orúkọ jésù ọlọ́run má jẹ̀ máa nú gbogbo ohun tó ti fi ọ̀rọ̀ bàjẹ́ bá mi lọ́wọ́ ohun rere jì àwọn ọrẹ tó ti fi ọ̀rọ̀ bàjẹ́ bá mi lọ́wọ́ ọlọ́run má jẹ̀ máa nú ò fi ọ̀rọ̀ má jẹ̀ máa nú tí wọ́n ṣe lórúkọ jésù ti Nazareth. Bàbá o olúwa ṣẹ̀mẹ́ Jésù olúwa wá gbogbo ohun tó ti fi iye gbogbo iye tó ti fi ọ̀rọ̀ kó lọ ẹni tó dá ìkó lọ sí òní ìpadà fi ọ̀rọ̀ agbára dá ilé yípadà fún mi ní àṣálẹ̀ àti àánú ẹgbàdùn orúkọ Jésù Kristì ọlọ́run má jẹ̀ máa nú gbogbo iye tí wọ́n ti fi ọ̀rọ̀ kó lọ mọ́ mi lọ́wọ́ ọlọ́run má jẹ̀ mú ìpè àánú o. Fi àṣẹ ìpè ọ̀rọ̀ ẹ dá padà lórúkọ tí bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́ ọ̀rọ̀ àtẹ̀tẹ̀kọ́ṣe olúwa ṣe bẹ́ẹ̀ Jésù Kristì olúwa wá olúwa jẹ́ orí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere rẹ̀ kí ni mo pè é àmọ́ mo ní jẹ́ kí orí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ẹ pé orúkọ Jésù ẹni ọlọ́run má jẹ́ mú àánú o jẹ́ orí fún ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere rẹ̀ ẹ sọ̀rọ̀ àdúrà orúkọ Jésù ti Nazareth. Ọlọ́run má jẹ́ mú àánú jẹ́ kó rí fún ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere rẹ̀ bí ọ̀rọ̀ rere rẹ̀ bàbá ẹlẹ́dàá-ọ̀run àti ayé ẹlẹ́dàá-ọ̀run àti ayé bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ Jésù ti Nazareth jẹ́ kó rí fún ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere rẹ̀ mo ń dúró níwájú ẹ̀lẹ́ àṣálẹ́ yìí jẹ́ orí fún ayé àwọn èèyàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere rẹ̀ Jésù tó pọ̀ ní ipá àti agbára ẹlẹ́dàá-ọ̀run àtayé bàbá mo kẹ́pẹ̀ ọ́ ọmọ àti ẹ̀mọ́ mo kẹ́pẹ̀ ọ́ mo ti ṣalábàpàdé ẹ̀ ní àṣálẹ́ yìí jẹ́ orí fún ayé wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rere ọlọ́run ẹ̀mí mímọ́ Jésù ti Nazareth ọlọ́run gbúàdúà Jésù Kristì olúwa wá bí ẹ ti wá bá Jésù ìgbórí òkè pàdé bẹ́ẹ̀ náà ni bàbá Rúbẹ́ẹ̀nì ló bá Mósè pàdé ní Tẹ́lọ́mì ṣàpítà ṣíṣí yẹn nígbà tí bàbá wa ń sọnú ayé mọ́ tó ní ọ̀rọ̀ ọjọ́ yẹn títayọ Rúbẹ́ẹ̀nì ó ti wọlẹ̀ ẹni ńlá rẹ̀ ti wọlẹ̀ ṣùgbọ́n nígbà tó ṣe alábàpàdé Tẹ́lọ́mì ṣàpítà 33:6 afẹ́gbàdúrà gbọ́dọ̀ bẹ́ẹ̀ tàtó. Bàbá màmá pé orúkọ Jésù ẹ̀ka délẹ̀ yẹs. Kí Rúbẹ́ẹ̀nì kí ó yè. Kí ó má ṣe kú. Kí Rúbẹ́ẹ̀nì kó má ṣe kú. Kí ènìyàn rẹ̀ kí ó má ṣe mọ níwọ̀n. Kí ènìyàn Rúbẹ́ẹ̀nì kó má ṣe mọ níwọ̀n. Gbogbo ẹ̀yin bàbá màmá òbí gbogbo ẹ pa orúkọ Jésù tó ní gbogbo bíkíbi tó wà lórílẹ̀-èdè àgbáyé ẹ sọ fún ọlọ́run má jẹ̀ máa nú àánú tí ń yẹ tí ọ̀rọ̀ ikú kì í ṣe lórí ẹ̀ olúwa mú wọnú má jẹ̀ mú yẹn lọ ẹ sọ ọ̀rọ̀ àdúrà orúkọ Jésù Kristì ọlọ́run má jẹ̀ máa nú àánú tí ń yẹ tọmọtọmọ tí ọ̀rọ̀ ikú kì í ṣe lórí ẹ̀ mú ayé mi wọnú má jẹ̀ mú yẹn lọ lórúkọ Jésù ti Nazareth àánú tí ń yẹ akọ wípé kí Rúbẹ́ẹ̀nì kí ó yẹ kí ó má ṣe kú àánú tí má mú ní yẹ tèmi táyà tọmọtọmọ àánú yẹ bàbá mú ọ̀rọ̀ ẹ mú wọlé àánú náà lọ lórúkọ Jésù ti Nazareth búwẹ̀ búwẹ̀ Jésù olúwa wá
Eni Jesu Oluwa o mi o gbo biru ben ti se alabapade baba Moshe eni Jesu Oluwa mo wa se alabapade eni asale yi oni kiru ben ki o ye ko ma se ku ki awon eyan re ko ma mo niwo iyan ni biru ben pada o e poruko Jesu to Olorun ma je ma ni o tele kokoro ipe yi ni Olorun ma je ma nu o e so mo Olorun mo wa bo pade je ki aye mi o gba tita yo le pada e so ro aduwe tita yo ninu orere oruko Jesu ti Nazareth Olorun ma je ma nu je ki aye mi o gba tita yo ninu orere le pada lati asale yi Our power for a tire for a salary, we must sit like that. Our power for a tire for a salary, please. Shall I mean? Our power for a tire for a salary, yeah, Tom on me. Take care, you know, but it's a little better. Oh, our road, the end, yes, son, yeah. A lot of you, my dear man, who saw that son, yeah. But a lot of you, he saw a lot of you, my dear, more. My will, yes, I lay this. No, you call Jesus. Go back, call you back. Kiribati, kiyo ye. Koma sheku. Kiya we ye. Koma shemani wo. Asheni tayo le ni. Ok pada. Jesu ti Nazareti. Oluwa shebe. Jesu Christi. Oluwa wa. Ewi bolo kanji. Oluwa. Ten le ye. Ni choba Christi wo. Cheki seki ni wo. Bokbo ono. Cheki ye. Satan unti Satan le se gbogbo n to le danwo oluwa ran mi lowo lati donu ife ododo re ife asaye wi pe ah o e poruko Jesu oluwa je ki ye ni ijoba re e soro adura iye ni pe ki nde ijoba Kristi olorun ma je ma nu loruko Jesu oluwa je iye je le de ijoba Kristi eledarun ataye olorun ipe ati ma je Oluwa mu mi ye. Eledarun ataye. Je ki aye mi o ye. Je aya mi o ye. Je omo mi o ye. Igbala ti letile ni o fun mi. Jesu mo bi o. Baba Jesu mo bi o. Igbala ti letile ni o yonda fun mi. Oluwa mu mi ye. Nibi ye ni peko. Jesu ti Nazareti. Eledarun ataye o. Mu aye mi ye. Mu ile mi ye. Àwọn ọmọ tó fọ̀rọ̀ fẹ́ fún mi jẹ́ kí wọ́n yè aya tó fọ̀rọ̀ fẹ́ fún mi jẹ́ kí ẹjọ́ yè bẹ́ẹ̀ lolúwa wí Jésù Kristì olúwa wá ẹ̀jẹ̀ dé ṣe dìdí ẹ̀ kò rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ akọ wípé ẹ sọ fún olódodo pé yóò dára fún nítorí yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ ẹ̀jẹ̀ Jésù la gbé wọ̀bí òdodo wa ní àṣálẹ́ yìí lórúkọ Jésù mú àṣẹ rere àṣẹ gorí ẹ ẹjẹjẹ ṣe nìdí ẹ ní ìjọba ọrùn káyè bí kọlínlíhù ti wọlé pété ti wọlé kọlínlíhù tí kọlínlíhù àti ilé rẹ yìí nígbà tó ń tó ń dí kọlínlíhù pété lọ́wọ́ ti kúrò ó dáná gbogbo ìdíwọ́ àti ìdènà láti iye lígun àjọ ayé lórúkọ Jésù kúrò níwájú wa àwọn òfin àìgbọdọ̀ lórúkọ Jésù ẹ parẹ́ Jésù olúwa wa Ami. Ami lorúkọ Jésù. Mo fọlọ́run bẹ̀ wá fẹ́ gbàdúrà ìṣọ̀kan a ó sowọ́pọ̀ pẹ̀lú ìtọ́ni àti ìdarí ẹ̀mí mímọ́ nípasẹ̀ bàbá wa tí kò wáyé ẹ jẹ́ ká jọ gbà á gbogbo wa la ní ẹ̀mí ọlọ́run fi hàn wípé pé àwọn ọlọ́pàá àti àwọn iná wọ́n fà papọ̀ nípa iye tí pọ̀ mo sì gbàgbọ́ pé a nínú ẹbí a nínú ọ̀rẹ́ a nínú ìjọ ọlọ́run kí ọwọ́ sowọ́pọ̀ a fẹ́ gbàdúrà ẹ dákun fọlọ́run bẹ̀ wá mo fi Jésù bẹ̀ wá a ó sọwọ́pọ̀ a ó gbàdúrà yẹ ẹ ó sọ fún ẹni tó ní ayé àti ọrùn bàbá ẹ máa bọ̀ a ó jọ sọ fún ẹni tó ní ayé àti ọrùn pé oyún olúwa láti ìsinsìnyí lọ láti kí ni mo pè é gbogbo àwọn tá a ní ní agbófinró ọlọ́pàá oníṣẹ́ ààbò olúwa ní ọjọ́ tí iṣẹ́ wọn ó di kú ẹ sọ fún ọlọ́run má jẹ̀ máa di àánú dí wọn lọ́wọ́ àánú èrìkà kéèpò tó ẹlòmíì lórí kúkú ẹ sọ tù ṣe mo bí wọn sọ yé mi àní kí ni ó ṣẹlẹ̀ ṣùgbọ́n tí àánú bá fara àní kí ni ó ṣẹlẹ̀ ẹ pa orúkọ Jésù tó ẹni ọlọ́run má jẹ̀ máa nú o. Gbogbo oníṣẹ́ ààbò àwọn ọlọ́pàá tí a ní níbi ọmọ ìjọ bíi ẹbí àti ará ní ọjọ́ kíṣẹ́ wọn bá ti kú ẹ̀mí ló dí wọn lọ́wọ́ ẹ
sọ̀rọ̀ ọdún. Orúkọ Jésù Kristì. Bá ń sọ fún Ọlọ́run pé Olúwa ẹ̀mí ìgbọràn pípé jó wọ
bonu awon lopo wa ta labo won lo ke mi igboran olorun ko ma ba won gbe o egbadua oruko jesu te nazaret olorun ma je ma nu mo bere mi igboran loruko ti baba ti omo ti ebe mi ma si won olorun alaye kan so so yi to wonu won lo ki ba won gbe pe loluwa wi Jesu Kristi Oluwa wa gbolo nkan to ko ebi eje Jesu e ba ti poruko Jesu Olorun ma je maanu eni gbogbo awon labo olopa gbogbo ta ninu ebi nu ara ni ijo si eso ni bore worldwide fi eje Jesu se didi abo won bi ku akobi ti re Israel koja ni Egypt ki ku ko re won koja ki gbogbo wa jo ye e gbadura oruko Jesu Olorun ma je ma nu o gbogbo awon olopa wa ni sha gbogbo ta ni bi eje aterigba ni Israel ti o fi si aterigba le won ni Egypt ni Goshen bi o ti gba won ti o peya mejeji lowo iku akobi ki eje odua guto Jesus eje ma je mu nu ko da bubu won ki kore won koja ati awa ta won pelu be loluwa wi o Jesus Christi Oluwa wa Shia Minla Meta Matu wa yani bati baba mba duwa li lori Oruko Jesu Oju bello Oruko Jesu Base wani sokani nwemi Tag badua fwa wa gofiru ati ya wala pati ya wala bu Tani nino jati nino ebi Ola ruko dabo bo wa gbogbo majemu ota lori oye ko baje ibiti ku wa loruko loye ese wa ko ni mo na be alanu alabo ni ko se oye ko da bobo wa afa sajade le sa lo ku ni lara wa eje to ye ko pare asita ba lojuja loruko jesu ba maje oba wa Olorun ji alaabo fun wa. Awa na ta n gbadura fun ofa ye ma je oba wa. Asita ba ma je oba wa. Tabi tara wa dabobo wa. Be ni ko se ri. Gbogbo awon alaabo atawa gbo furoya ko loye. Mo ni ko loye. Mo ni ko loye. Omu elomi ni o se baba fun omo re. Lori aje wa eje so ye ko ba je pelu ami nla meta fire ka ya iye na yan won yan ko fire bi owo re mejeji soke ki a do so fe n to laye ati oru e so fun baba pe ati ko nipa temi ati ile mi pe buburu kan ki yo subulu mi bẹ́ẹ̀ni arùkáyàn kan kì yóò sun wọn lé mi pé kìkì ojú mi ni èmi ó fi rí tí fún àwèrè búburú ẹ porúkọ jésù gbogbo búburú tí kò lè ṣàìṣẹlẹ̀ kí mo pé ẹni àánú ọlọ́run o pa mímọ́ tilétilé má jọ oṣù búlù mẹ́gbàdúrà orúkọ jésù tẹ nàtàlẹ́tì ọlọ́run má jẹ má nú o gbogbo búburú tí kò lè ṣàìṣẹlẹ̀ má jẹ mú àánú ọlọ́run o. Anu Olorun o. Anu Olorun o. Pe mo ladigbo ataya to momo. Ku on mo buburu to ko le sele. Anu Olorun o. Anu Olorun o. Pe Olorun alaanu mi mo ku on gbogbo ibi ti ko le sa sele. E je de se di die. Anu Olorun pe egba ta bo me bi ni mo. Ku on bi gbogbo ti ko le sa sele. Be Oluwa ru. Jesu Kristi Oluwa wa. Eyi ti a so leti Oluwa fi anu gbo fi eje ye se didi gbogbo buburu ti ko le sa sele bo se pa Israel mo ni Goshen ko laarin buburu gbogbo fi majemu eje Jesu ati majemu anu pa wa mo Jesu Kristi Oluwa wa ami ebe bẹẹni kori
ogo ni bo oruko re oluwa o bi ni oluwa ntori akori pe bi aye aton ba koja lo kinkin na le ko nlo lola ise mo so gaga bi ase ati agbara ipe na eye riyan woyi eye riyan olorun ni baba ni mama lokunrin lobi lomode ati agba si aye yi ati aye emi ibukun ni ki oja nigbati e ba n jade ki eja sibuko oluwa nigbati e ba n wole ki eja sibuko oluwa ibukun ni fun o ibukun ni fun oko re ibukun ni fun omo inu re ibukun ni fun eso re ibukun ni fun ohun osin re ibukun ni fun ere re ibukun ni fun ise re ibukun ni fun agba re ibukun ni fun ope ka re ibukun ni fun ohun gbogbo ti o re to dawole lati sin lo lorukọ ti baba ti omo ti emi mo gbogbo ọta to ba dide si dide si ayeba ki won subu niwaju wa lorukọ Jesu ọrọ naa se mo wa lara ogo ni fun orukọ oluwa o oluwa maa ba ise re lo a o maa yiyan o a o maa bi oga ọlọrun ipe ati majẹmu ise loroke ko maa tẹsiwaju ọlọrun ipe majẹmu baba mi ninu oluwa baba mi si kodo ba maa tẹsiwaju ayo agba ọlọrun ko gbe won lori iyan ko wa ni alaafia si eso nibore iwu alaafia ka maa gbe ninu re jake jadu agbawo gbogbo bi adiwo o ti omo ijo si eso ni baba iwu alaafia ka maa gbe ni patris iwu alaafia ka bo ni patani kankan wa ejeje se didi e ko yi pada o Jesu Christi oluwa wa ami ami loruko Jesu.